àìfoyin sẹ́nu károjú. àìfẹ́ irú mọ́lé. àìfiyanrìn gbàrọ̀. èèyàn ní gorí ẹ̀lẹ̀ kò yọ̀bẹ. ire ajé kó máa tẹ̀lé yín. ire gbogbo kó máa wá wa rí. ire ọ̀tún ire òsì kó máa wá wa rí. Ọmọ Ọlọ́jà ọjà o ọjà yìí kún fọ́fọ́ àjọ máa nà dalẹ́ ni. Ọmọ Ọlọ́jà ṣe pẹ̀lẹ́ ewu pọ̀ lọ́jà sinimá yẹn rè Ọlásìkò ti gbé jáde. Ọmọ Ọlọ́jà ni ẹ̀rọ kẹwò sinimá yìí. gbàwéré ló mú ọjà pariwo lálá. Ọmọ Ọlọ́jà múra kólé. sọjí ara ẹ̀ jásí jàtọ̀. you must use what you have to get what you want. àfi para pàdúrà márùn-ún máa ná gẹ̀rẹ̀ máa wàrà ro. no dọ́ọ̀lì Ọmọ Ọlọ́jà ọjà èrò ló wà. Fanawọlé gbé súnmọ́ wọn tún sọ̀m ló jáwó. lórí eré sharp kí bọ̀bọ̀ dé dé síbẹ̀. Ọmọ Ọlọ́jà rẹ̀ another fantastic story written by Yetunde Bakare. Ayọ̀mídé Dáúdù ló produce yẹ. Títí Jẹ́jẹ́ ló direct yẹ. starring Muyiwa Ademola authentic. Victoria Kolawole. Lateef Adedimeji. Yetunde Bakare. Sotayo Sobola. Láti Fọlárin. Fúnkẹ́ẹ̀tì. Ìdòwú Adẹ́nẹ́kan. Ayọ̀mídé Dáúdù. Dọ́kẹ́jì gan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. nínú sinimá titun Ọmọ Ọlọ́jà subtitled in English. àti gbé jáde sórí fíìsì nínú kan báyìí. marketed and distributed by Olasco Films Nigeria Limited. EU 10-6 Movie City Ami Arena Shopping Complex Bọ́ládé Oṣòdì Lagos. Headmaster Films Nigeria Limited. Nureto Films Nigeria Limited. àti Film International Limited ní Arena Shopping Complex Bọ́ládé Oṣòdì ló ń distribute yẹ. sinimá titun Ọmọ Ọlọ́jà àwọn eléyìí gangan ni Rough Rider. Buy, watch and bow.